ẹ̀yin ènìyàn mi, ẹ kú ilé la máa kára lé, ẹ kú ilé o, àkí gbogbo yín pé àdáwọ́lé yín kò ní já sófìfo agbára lọ́wọ́ Elédùmarè. A fi Elédùmarè a fi kí ní gbogbo ibikíbi tẹ́ bá wà lónìí, tẹ́ bá ti ń tẹ́tí lé kó gbọ́ ètò tiwa tòní. A ní kákíyín nípa ẹ kú ilé. Ìlú Ọ̀wọ̀ tá a dágbére pé a fẹ́ lọ àti lọ adẹ̀ ti dé. Kó tó di pé a máa mú àwọn àfihàn kan wá lórí ìlú yẹn torí pé ìní náà la wọ̀lú. Àwọn ètò kékeré kan wà tá a fẹ́ ṣe kó tó di pé a máa mú àwọn àfihàn yẹn wá torí ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, àlàyé dẹ̀ wà lórí ẹ̀. Ká tó wá lọ sínú ètò, ẹ jẹ́ ká kí Elédùmarè, ọba tó nìkápọ̀ ọlá lágbára lórí gbogbo, ọba tó gbọ́ngbọ́n tí ò fara ti kankan, ọba tí kìí kú tí kìí tí àìdíbàjẹ́, alásọtẹ́lẹ̀ ohun gbogbo, ọba jí pọdọ́ ọjọ́ kúdà. Elédùmarè bá rẹ o. Adúbẹ̀ ẹ̀yin àyà àgbàlagbà, ẹ̀yin arógbó aṣọ mọ́balẹ̀, ẹ̀yin akáṣọ lérí mọ́rẹ̀ rò obìnrin bámbámu tán yanyan, ìbá yín o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ̀ láàlú ògiri òkú dọwọ́ rẹ̀. Ẹ má jà sílẹ̀ tẹ̀, ẹ má jà tójú lẹ̀ mọ́lẹ̀, ẹ má jà kẹgùn ayé, ẹ má jà ogun alẹ́sẹ̀. Ẹ má jà jẹ̀sọ́fìn àwọn àgbàlagbà aṣọ ọ̀ka ènìyàn, ẹ má jà bá wọn tẹ́ o. Elédùmarè, ìrìn àjò wa kò dọwọ́ rẹ̀ nílẹ̀ Yorùbá. A kú atótónu títí àwọn MS bàbá tí wọ́n ṣe lánàá, ibẹ̀ ni mo ń lọ. Torí ẹ̀ lè jẹ́ kí n máa ṣàlàyé fún yín pé a ṣẹ̀ṣẹ̀ dé ní nípa títí ìrìn àjò wa tá a lè lọ́wọ́. A ní àwọn àbábọ̀ kan tá a fẹ́ fi tó yín létí nípa ìrìn àjò Ọ̀wọ̀, ṣùgbọ́n kì í ṣe ní yàjóyàjó báyìí. N tá a fẹ́ sọ lénìí, tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni ọ̀rọ̀ àwọn MS bàbá, àwọn ọkùnrin kan tí wọ́n ń dìfẹ́ǹdì ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ àwọn alákatakítí ẹ̀sìn, lọ́wọ́ àwọn Boko Haram tí wọ́n fẹ́ gbìnà yá lọ́dọ̀ tí wọ́n bí ẹ̀ pé Yorùbá yìí gbàlejò wèrè. Àwọn Haúsá ni wọ́n rí fi àwọn nǹkan tí ò ní túmọ̀ kó lómi ọbẹ̀ jẹ́, kì í ṣe bíi tilẹ̀ Yorùbá. Àwọn ò ní gbà á, nígbà. Àwọn èèyàn ń pè mí, mo rọ́pọ̀lọpọ̀ tó ń pè mí pọ́n náà ti fi ṣẹ̀rẹ́ àlọ́lẹ̀ lẹ́kìtì, wọ́n ti fi lọ́lẹ̀ ní kíní kan rẹ́rìn ni, kì í ṣe ilẹ̀ Yorùbá. Ẹ fọkàn yín balẹ̀. Àwọn gan lè agbé tá à ń bá a lọ, ọ̀pọ̀lọpọ̀ lè dó ìta gbangba kó pera rẹ̀ ní ti ń jẹ́ mọ́ tó bá tàkókò kan. Ibi tá à ń bá a lọ nù. Torí afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúru adìẹ. Gbogbo ayé ti mọ̀ ibi tí ìrìn àjò ilẹ̀ Yorùbá, wọ́n ti mọ ibi táwọn ará bí tí wọ́n tò sí. Nínú ìrọ̀wérọ̀ tó ṣe lánàá, pé Ọ̀wọ̀ mo wà tí mo ti gbogbo program yẹn, ojú gbà mí tì gan, ojú gbà mí tì. Mo rẹ́rìn-ín, mi kàn fẹ́ máa tọwọ́ bọnú ẹ̀sìn pé ká máa sọ̀rọ̀ ẹ̀sìn ni, a sì fẹ́ máa sọ sáwọn èèyàn lẹ́nu. Ètò tó jù bá lọ ń bẹ́lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn kan tá fi pamọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ẹ wọ́n jẹ́ parọ́ tàn jẹ. Àwọn ó ti sú àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀yàn rán lọ lékè lẹ́nu bí tó lé ọmọ ẹ̀ lọ lákòókò tá a wà ìpá kọ́ ọmọ wọn lọ lékè ẹ̀ ń gbèsè táìmù ara yín ni. Ó ti sú àwọn èèyàn. A ti gbọ́ irọ́, èmi wá ti fẹ́ bọ́ wá ti lóyè. Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí tá a ti ṣe ṣẹ̀sìn yìí dáadáa la mọ̀ pé irọ́ pọ̀ ń bẹ. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kẹ́ jáde kẹ́ accept pé irọ́ ni, torí pé ó ti di wàhálà mẹ́yìn náà lọ́wọ́ ẹ̀ rójútu ẹ̀ mọ́. Àìmọye àwọn àgbààgbà fáà gan tí mi ó jáde tó bá sọ̀rọ̀ báyìí ẹ mọ̀ rẹ́rìn ni. Òun gan fúnra rẹ̀ ó mọ̀. Ṣé bí ìlú ìlà ti rí dámọ́rí ná? Ìlú ìlà wà tẹ́lẹ̀ kan ti sọ̀rọ̀ dámọ́rí ná. Bóyá wọ́n ní téèyàn bá ń kọrin tó dùn tí ó mọ̀. Ṣé bí onítàn ó mọ̀ fi ti ara rẹ̀ gbọ́ orin tó náà kọ. Bóyá ẹ kì í chẹ́kì fídíò tẹ́ bá ṣe, wáàsí tẹ́ bá ṣe, èyí tún gbọ́. Tẹ́kọ̀ ẹ̀ máa tún gbọ́ ni, ẹ̀ ní jáde wáàsí mi mọ́. Ìlú ìlà wà téèyàn kan náà ti rí tó ní
màálù tó bá mọ̀ pé ànábì ti kú ìlú tá a wà yìí náà ni lóríṣiríṣi onírànràn tẹ́ ẹ fi bọ́ àwọn bàbá wa ẹ̀ wá sódò òdì sí pátá ẹ̀ fi ń bọ́ ọmọ yóò yí padà ọmọ ò lè gọgọgọgọ káṣọ rẹ̀ kógi kó mọ̀ lè yọ kò pọ́sibù kéèyàn ó gọ̀ débẹ̀ káṣọ yẹn wá kọ́gi kó mọ̀ lè fàyọ ẹ ti bà nǹkan jẹ́ o ẹ̀yin ènìyàn wa ẹ bà nǹkan jẹ́ gan ẹ bà nǹkan jẹ́ nǹkan ní nǹkan ẹ tó wá mọ́ tó ní ẹ tó mọ́ tó gbé lẹ́sẹ̀ mẹ́sàn-án rẹ̀ ká nígbà táwọn ms tó jáde fún yín lánàá kwẹ́sà kan náà lẹ́ fàfàfàfà lẹ́ rojútu rẹ̀ títí nígbà tí àlífàgbà àlẹ́ aráfàgbà gbogbo yóò yẹ ká mọ̀ pé eléyìí fúlàní ni àlífàgbà kí ló fẹ́ fi dìfẹ́ǹdì nǹkan kan lẹ̀ yorùbá bó ni ó ṣe fẹ́ràn yín ẹ fáwọn èèyàn tẹ́ ẹ fẹ́ràn ní ẹ̀sìn ẹ fẹ́ kí wọ́n mọ̀ ṣẹ̀sìn despite that náà ẹ ní ṣe dáadáa pẹ̀lú wọn tẹ́ bá lọ wo ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn ṣe lẹ́yìn fídíò àná ìpè tó ṣẹ́ síbẹ̀ ó láwọn ó àṣà ìgbà tó yá àwọn bẹ̀rẹ̀ sí ní lérí ipá àwọn ó sa tíra pa ms bàbá ntẹ́ ẹni náà nù tí ayé fi mọ̀ yín tọrọ yín fi sú gbogbo èèyàn ntẹ́ ẹni nù kẹsà tíra pa àyàn ẹ̀yin náà gbọ́ ohun tó sọ. This is the beginning of everything. Ibẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní kálòlò. Ibẹ̀ yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣèbàjẹ́. Ẹ lọ mú hadith tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé yarkabuna tí ò síbi kankan nínú èdè Lárúbáwá tí wọ́n ti lò fún ìbásùn ẹ̀ ń túmọ̀ ẹ̀ sí ìbásùn ìbálòpọ̀. Ohun tí mo fẹ́ ká achieve lálẹ́ gangan nípa achieve ẹjọ́ ẹni sùúrù ẹ jẹ́ kí n lá. Kọ́ sọ̀rọ̀ tán. So ohun tí mo fẹ́ ká achieve lálẹ́ achieve díẹ̀ nínú ẹ̀ which is ohun tí wọ́n ń sọ yẹn kí wọ́n gbé wá fún proper scrutiny àti Abdul Malik inú wọn àti nǹkan kan gbé àwọn nǹkan yẹn ká wá ká analyze àmọ́ ń pọ́ba Solomon àmọ́ pé lórí burúkú ẹ̀dá ni kò dàrú sí mi mo láwọn videos ẹ̀ lọ́wọ́ àwọn eléyìí tí mo rí fúnra mi àwọn eléyìí tí àwọn èèyàn ṣí ẹ̀ pẹ̀lú mi náà àwọn nǹkan ọba Solomon mo mọ̀ ṣóyé kí ló dé tó fi dé wípé káwọn people yìí sọ̀rọ̀ ó yọ gbogbo wa gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí gbogbo bí tẹ́ bá ti pàdé ọba Solomon láyé ẹ block ẹ gbé ṣépè ni gbogbo bí tẹ́ bá ti rí ms bàbá ẹ block ẹ gbé ṣépè ni ṣó ti yé ẹ máa wá sọ fún àwọn ní ẹ̀kọ́ kan tẹ́ bá ara wọn tí wọ́n ń tẹ̀lé ohun tẹ́ ẹ máa sọ fún wọn ò ní wípé tí wọ́n bá bí wọn dá àwọn tẹ́ ẹ̀ tí block nínú wọn pé kí wọ́n máa bọ̀ wá sí page àwọn mùsùlùmí pẹ̀lú ògo Ọlọ́run mo ti stop láti máa ṣe live púpọ̀ láti láṣẹ torí pé mi ìráyè níṣì pẹ̀lú ògo Ọlọ́run lọ́dún yìí a máa up live wọn gbogbo kọ̀ọ̀kan tó bá láyà nínú wọn tó bá lè wá sí state tí nǹkan kan yé tó wá against Islam kán máa kó bọ̀ wá sí page wa pẹ̀lú ògo Ọlọ́run máa go live regularly ó kéré ju ẹ̀kan lọ́sẹ̀ máa go live níṣì pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ẹ̀yin afáwa tẹ wà ń bí Naqibul Abrar ìyálóde King Jasmine ẹ jẹ́ kí n check bóyá Sheikh Alagosi ti wà ń bí because ó yẹ ká jọ wà lókè ni ó láwọn mọ̀ṣáyìk lóríṣiríṣi mi ilé rántí ẹni brother Islamic knowledge ni ó láwọn mọ̀ṣáyìk lọ́lọ́kan òjọ̀kan àwọn àpá tó yẹ kó yẹ kí wọ́n wà ní tó jẹ́ kó yẹ kí wọ́n wà níbí pẹ̀lú wa mùsùlùmí mo fẹ́ kẹ́ di nǹkan kan mú lọ lálẹ́ one final thing ti máa sọ lórí ọ̀rọ̀ ìfọ̀ náà kí n tó pass stage sáwọn àfà òun ni gbogbo ẹni bá tẹ̀lé ms bàbá ẹ bá ṣe nínú consequence ẹ o mo dẹ̀ sọ gbangba níta gbangba níjó òní ni mo ti sọ ọba táwa ń sin anígbàgbọ́ náà àgbépamọ́ ms bàbá ò ní ka ọdún kan tí ó fi dẹni táyé ò ní gúrò mọ́ torí pé ti rí àwọn àfáà tí wọ́n jẹ́ olóògùn tí wọ́n máa ń kó oògùn káàkiri lọ́dọ̀ yín torí pé ti rí àwọn àfáà tó jẹ́ pé celebrity àfáà ni wọ́n káyé mọ̀ wọn ni wọ́n mọ̀ ó ti jẹ́ kẹ́ ẹ máa rí pé kò sáṣẹ nínú alukur'an mọ́ kò sí àṣẹ nínú ọ̀rọ̀ ẹni bá dúró ti Ọlọ́run ọba mọ́ ms bàbá mo tún sọ gbangba lálẹ́ ẹ̀kọ́ lẹ̀ ó máa parẹ́ máyé lára o àwọn kan bẹ àìmọ̀ kan ló ń dààmú wọn a máa tọrọ kọ́lọ́run ọba ó fọ̀nà mọ́ wọn ni àwọn kan bẹ wọ́n mọ tí wọ́n ń ṣe tó bá ṣe pé tí ń ṣe ò bá yé ẹ rí pé yóò farabalẹ̀ lálẹ́ yóò dúró yóò dáhùn àwọn ìbéèrè ṣùgbọ́n rú eléyìí ó ti wá bínú Ọlọ́run ọba adẹ̀rí gbogbo àwọn tó bá tẹ̀lé ẹkú wọn pọ̀ kò sí kankan nínú wọn tí ò ní di ẹni yẹ̀yẹ́ kọ́dún yìí tó. kí ni ms ti ṣe èèyàn ń dìfẹ́ ìdìlú bàbá rẹ̀ ẹ̀ sì tí ì rí nǹkan kan
ẹ tí ì rí nǹkan kan. Mo sọ nígbà tí Saheed Shittu tó jáde níjọ́ kínní àná tó bẹ̀rẹ̀ sí ní bú gbogbo èèyàn ńlẹ̀ Yorùbá tí ó tó bọ́ àwọn àgbààgbà fún àdánwò láì mọ kéwú láì lọ òun ò lọ lé kéwú tiẹ̀ o. Níbi ká hèèyàn lójú títì ká máa fi ẹ̀tọ́ ká máa fi kíní kọ́ pọ́ alisu náà ní ibi tó ti bá yé Saheed Shittu jẹ́ ní tiẹ̀ nìyẹn. Kò sẹ́ni tí Saheed Shittu ò lè bú. Kí láàbọ̀ rẹ̀ lénìí ẹni kọjá ẹni kọ́ lọ fèsì àwọn ms bàbá òun ò tí ẹni tí ó fi dìfẹ́ǹdì Kùránì tiẹ̀ torí kò kúkú mọ́ jàgídíjàgan nìkan ló mọ̀ nípa ìsìláàmù jàgídíjàgan nìkan ẹ tí ì mọ nǹkan kan. Mo sọ ní 2022 mo lẹ́yìn tí ì rí nǹkan kan síbọn làwọn yẹn ti ń dà sí i láyà díẹ̀díẹ̀ yìí tó bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí ńlẹ̀ ni wọ́n ìkọ́ business center gbàdá lẹ́yìn tó mọ̀ pé nǹkan ti bàjẹ́. Ó ti sú àwọn èèyàn irọ́ tẹ́ ẹ pápápápá ẹ gbalẹ̀ ẹ gba Ọ̀yọ́ ẹ gba Ìlọrin pẹ̀lú rọ́ ẹ wá láàmú bìlífù ní property ẹ yọ̀ǹda rẹ̀ ẹ wá láàmú bìlífù nínú yín ẹ gba odidi Kánò lọ́wọ́ àwọn ará Kánò ẹ gba Sókótó lọ́wọ́ ní tó ní Sókótó. Ṣé Yorùbá ti ń ṣe Islam ò tí ì rí tó kò tí ì tó kó rí wípé ìwọ lè ní àwọn kìnnì kò sí nǹkan kan tábìlì àlàáfíà bẹ́ẹ̀ kò tí ì tó. Tó bá jẹ́ pé lódodo lọ́lọ́ máa ń bẹ lẹ́yìn Islam ó yẹ kọ́lọ́hún ó mọ̀ pé àwọn lẹ́yìn tó gba Islam yóò lè ló pọ̀ jù nù wọn. Ṣé ìyá máa fi Islam gbalẹ̀ nílẹ̀ ìyá máa fi gba àpèrè alápèrè lọ́wọ́ ẹni tó yẹ pé lẹ́sìn lòun náà tẹ́jọ jẹ́ mùsùlùmí kan náà. Káfa ọmọ gbàyàwó ọmọ ìjọ sára Islam ni ara Islam ní ẹni tó ti gba Islam tẹ́lẹ̀ kéèyàn ó múlẹ̀ bàbá rẹ̀ kéèyàn ó gbà lọ rẹ̀ kéèyàn ó má pè bàbá rẹ̀ kéèyàn ó gbà á. Síbẹ̀ wà Àfọ̀njá sí wọn ká ẹ bèrè lọ́wọ́ wọn àwọn tó wà ńlọrin Àfọ̀njá lójú ẹ̀mí yín ni bàbá yín ti fún ní Islam ó sì gbà á tó náà bá yín kíjà mọ́ kí ló padà gbẹ̀yìn Àfọ̀njá ẹ pa ẹ gbà péré lọ́wọ́ rẹ̀ kí wàá lábọ̀ àbọ̀ ló dé yìí ẹni tá lọ bá lọ àlọ́ ti lọ àbọ̀ ló dé lónìí tẹ́ ń rí wọn ẹ sì tí ì rí nǹkan kan ẹ rí pọ̀npọ̀n náà yan ìmí inú yín ó ká gèlè rẹ̀ borí báyìí yóò sì máa sá lọ níbi tí wàhálà yóò dé ṣùgbọ́n ẹni tí ń ṣẹlẹ̀ náà ayé náà káàkiri àwọn èèyàn ò fẹ́ rí yín níbi kankan everywhere wọn ò fẹ́ rí yín kí wàá ní àbọ̀ dénú àbọ̀ ti dé ẹ̀yin náà prepare ara yín o ẹ̀yin gan fúnra ara yín àìmọye ọmọ tẹ́ bínú ara yín tí ò ní fẹ́ ṣe títí yín níbi tẹ́ ń bá lọ àìmọye ọmọ yín tí ò ní fẹ́ ṣe títí yín ibi tí mò ń lọ kọ́ nìyẹn lénìí mo kàn ya wọnú ọbẹ̀ lọ́ní. Ẹ̀yin ènìyàn mi mo fẹ́ kẹ́ wo fọ́nrán kan tí ọmọ Ìgbò kan ṣe nípasẹ̀ ìṣèlú ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Níjọ́ kan bẹ̀rẹ̀ tí mo sọ̀rọ̀ nípa pé n tó da gbogbo sísítẹ́ẹ̀mù orílẹ̀-èdè irú ọwọ́ Ìgbò ló ti wá. Àwọn Ìgbò wọ́n ti wá rí inú mi dùn torí ẹ̀ nìtàn ṣe pàtàkì. Ìtàn tá à ń fi lọ́lẹ̀ lónìí ìdí tó fi ṣe pàtàkì nìyẹn tí ọba gbọ́ ìtàn tó rí àṣírí ìtàn ibi tó ti tábà tó ti ṣubú tá bàbá rẹ̀ ti ṣubú ibẹ̀ lèèyàn máa tún ṣe kì í ṣe pé wọn náà wà máa hàmẹ́ǹdì ìtàn yẹn kó lè fẹ́fọ̀ rẹ̀ ibi táwọn èèyàn ti ń kùnà lórílẹ̀‐èdè yìí nìyẹn. Ṣùgbọ́n inú mi dùn wípé àwọn ọmọ tó ń jáde lóde òní orí wọn pé gan àwọn ò ṣe mistake tá bàbá wọn ṣe. Mo wo kọ́mẹ́dì kan mo kàn fẹ́ mọ́rọ̀ yẹn wáyé ni ọmọ yẹn sọ fún bàbá wípé kí ló táyé yìí rẹ̀ polúkú mùsùlùmí báyìí. Bàbá yẹn wá ní wípé nígbà tó ń wò léyìn rán lọ lé ìwé wá ní wà tẹ́ ẹ̀ rárá yín. Bàbá yẹn ní èmi ò lè rárá mi torí ẹ̀ ló jẹ́ kó mọ ẹran wọ pé tí wọ́n bá soríire wà á lè tọ́jú òun. Ẹnu bàbá ó lè ṣe mistake ẹ̀ ń tẹ̀lé mi ní skul torí kí ẹ̀yin ó lè bá gbádùn ó lè tara yín jẹ ó lè mi fẹ́ lọ kàwé nítorí kí káyé tòun lè bá da ni òun mọ̀ ṣe wàhálà kóun káyé ó dá wà máa rántí yín pé kinní kan nítorí bá nílò máa ṣe fún yín kì í ṣe pé ẹ wà máa bàbá rẹ bá di yẹn akínní kan ọ̀rọ̀ yẹn ó jọ ọ̀rọ̀ tí ò dáa lójú gbogbo àwa tá a wo fídíò yẹn
ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí àwa fúnra wa mọ̀ òdodo ọ̀rọ̀ ni. Ìwọ fẹ́ liberation ṣùgbọ́n tó pé bàbá rẹ àti ìyá rẹ ò ronú lọ́bẹ̀ ìwọ sì mọ̀ kó da ìwọ náà wà tẹ̀ síbẹ̀ ọ̀wá lọ́rùn ọmọ tí ọ̀nà lóde kó tó mọ̀ lẹ́bàdé yóò wá fún ọ ní nǹkan ní tó pa àwọn ará jọ nìyẹn tọ́pọ̀lọpọ̀ wọn fi bó sì kú. Díẹ̀ nínú wọn tó ní làákàyè láàrin lẹ́ni tí wọ́n ní property káàkiri tẹ́ ń rí yẹn tí wọ́n fi ilẹ̀ tí wọ́n ò ṣe ìwọ mọ̀ kó dáa ṣùgbọ́n wọn ò ṣe ìwọ wá ní kọ́mọ rẹ ó lọ ṣe tó bá dé kó wá máa fowó tọ́jú rẹ ó wà nínú àwọn tó pa ìrìn àjò máwọn àràn míì lọ́wọ́ nínú ọ̀ràn Yorùbá. Àìmọye àwọn èèyàn tó pọ̀pọ̀lọpọ̀ wọn fúnra wọn lára ara wọn lọ́lé ìwé ní 70s even ní 60s tí bá gbọ́tọ̀ bàbá owó lọ́wọ́ gbogbo bó ṣe ta agbádá bàbá rẹ̀ tó lọ ṣẹ́ gítà tó ṣe gbogbo ẹ̀ kó tó lọ skul agbọ́tọ̀ bàbá Abraham Adésànyà ó lò ń dọ̀bálẹ̀ kàwé ni wọ́n á gọ sábẹ́ lélẹ̀ báyìí láti mọ gbọ́ nǹkan tí wọ́n ń kọ́ ọmọ òyìnbó táwọn jẹ́ ẹrú fún bẹ́ẹ̀ lòun ti ń lẹ́nu gbogbo àwọn nǹkan tó ń kọ́ tó ń fi mọ̀wé káwọn tó lọ ẹ̀rọ ara àwọn sí kíláàsì kan láti lọ skul. Kì í ṣe pé bùkàn ọgbọ́n mú yẹn wá ni pé ìtàn ó ṣe pàtàkì tán bá ìtàn kì í dùn gbogbo àwọn àpàtàn ṣe gbé gbogbo àwọn òpìtàn tán máa fi pẹ̀tàn pé kéèyàn bá gbọ́tàn tán kí ni yóò rò kẹ́rẹ́ nìkẹ́ pàtẹ́wọ́ àwọn tí ò jẹ́ káyé ìlú dá nìyẹn tí wọ́n jẹ́ kí ìlú rójú tí wọ́n jẹ́ kí ìlú ráyè. tó o bá gbọ́tàn bí tí ibi táwọn ìdílé yẹn ti kọ́ọ̀sì tí ò dáa ìwọ wà á mẹ́ǹdì ẹ̀ ìwọ wà á tàì láti ṣe dáadáa sódà àwọn èèyàn fi lè rí pọ̀ tó ìtàn ilé yín kọ bọ̀ bí ilé yín ṣe kọ̀tàn ìwọ náà ṣe ń tẹ̀lé nǹkan burúkú ni wọ́n máa fi wojú ran yín táyé fẹ́ parẹ́ ìdí nìyẹn tí wọ́n máa fi ṣe gbogbo nǹkan tiẹ̀ lára ọ̀tọ̀. Ọmọ Ìgbò kan Ṣìngún Adélì ó wá spẹ́ẹ̀lì gbogbo àwọn mistake táwọn bàbá wọn ṣe nínú ìrìn àjò orílẹ̀-èdè yìí tí wọ́n wá ń blame ara wọn fún lẹ́nìí títí tó fi dórí Kánú Nnamdi Kanu ẹ̀yin náà gbọ́ lẹ́nu ọmọ Ìgbò yẹn. You see, it is no longer news that the Igbo man is not fairly treated in Nigeria. God will see us. We have always highlighted the systematic injustice, the exclusions, and all of that. But what if I told you that some of the decisions of our past Igbo political leaders partially contributed to this situation that has lasted till today? Hell. Now, the essence of this video is not to discredit anybody's legacy. I have huge respect for our legendary political figures. But the essence of the video is for us to highlight some bitter truths and learn some hard lessons. Learn a lesson. Because it is not every time that you point fingers at other people. Sometimes you look inwards. You get it? Our people used to say that a man who doesn't know where rain started beating him will definitely not know where his body dried up. Chidiabi. If you don't explain to a blind man the person that actually died in the community, he will cry for the living. A lot of people are screaming freedom, but not many people understand why the freedom is proving to be difficult. Now, if you are a very sentimental or emotional person, you can skip at this point because we are about to hit some very hard points. Continue. The first thing I want you to note is this. Following independence in 1960, the Nigerian political leaders and intellectual leaders of the time came together to draft a constitution for the new nation. Chief Anthony Enahoro, who was the leader of the Midwestern region, proposed that there should be a secession clause in the constitution. And this guarantees that if at any point, any region no longer feels comfortable in the union, they can constitutionally start their withdrawal process. You get it? He got some support because a lot of people didn't understand how the multi-ethnic new nation was going to work out. But guess the person that opposed that proposal? It was our own Chief Nnamdi Azikiwe. You don't know. You see, Chief Zik was such a nationalist to a fault. So he not only opposed that proposal, he saw the people proposing it as enemies of Nigerian unity. Hell. And because of Chief Zik's influence, he was able to galvanize support to, counter that proposal. And that particular constitution, and every other subsequent constitution till today, haven't made any provision for, referendum. And that is why agitation in Nigeria is a little bit complicated. You get it? Now, am I blaming Chief Zik? No. He stood for what he believed in.
And I'm not somebody that will blame a man for standing up for his ideologies, except if they are extreme and dangerous. But there are a few things we can pick out and learn from this. No matter how confident you are in your plan A, always make room for a plan B. A madman said that the only reason why he does his sign of the cross in front and then does the amen at the back is because nobody knows where the savior is going to come from. You don't know. No matter how relaxed you think a place is, always devise your exit plan before you enter. Because people change and circumstances change. But one hard truth we must accept is that our Eastern leaders in the early post-independent Nigeria did not feel any need to give their people an exit route just in case of eventuality. So having noted that, let's take a step forward to January 15, 1966, after the very first coup that happened in Nigeria. And I'm sure we all understood what happened during that coup. Although I have made videos in the past to establish that that coup was not an Igbo coup. But one truth we must also accept is that 70% of the people that participated had Igbo names. And those officers made a mistake. They thought they were going to save the country, but they were being naive and reckless. And then I'm sure we also know that Major Aguiyi Ironsi, who was also supposed to be assassinated, mounted a resistance and crushed the coup, and so he became the first Nigerian military head of state. So what it means is that that coup did not succeed. And in any country of the world, if you are planning a coup, two things should be on your mind. It's either you succeed or your own is finished. Because a coup is the worst form of treason, and no state pardons that. You get it? But Major Aguiyi Ironsi decided to put the coup plotters in detention facility without trying them. And that decision made the rest of the country to now further believe that there was an Igbo agenda, and that Aguiyi Ironsi was part of that agenda, and that he was protecting his own. You get it? And to further make matters worse, Nigeria was operating a federal system of government where each region had considerable power over their resources. Major Ironsi suspended that and introduced a unitary system where power was centralized at the federal military government. Hell. Now, you are in a country as head of state. You have already seen how the people feel like there is an Igbo agenda to dominate the country. You still went ahead to introduce a system of government that gives you absolute power and makes you look like an emperor. It's just like seeing Ahmadi Ohadideiti cutting down Iroko trees with his bare hands. You now decided to give him a machete. And in as much as Ironsi's tenure did not last for him to fully implement his ideas, and then Gowon implemented it with reckless abandonment, but we must accept that it was one of our own that set us on that path. You take note of that too. Again, during Ironsi's short reign as head of state, there was a young military officer from Niger Delta named Isaac Adakaboro, who formed the Niger Delta Volunteer Force and declared the Niger Delta Republic as an independent state because of what he called resource exploitation. Okay. And in normal military fashion, Ironsi didn't believe in diplomacy or dialogue. He ordered full military action against Boro and his men. And in just 12 days, Boro's men were neutralized and Boro was captured. And immediately, Major Aguiyi Ironsi tried Boro in a military court and he was sentenced to death for treason. Hell. Meanwhile, the coup plotters have not been tried. So the rest of the country began to see it as selective justice. You get it? And then, incidentally, the officer that led that federal government military action in Niger Delta, who captured Boro, happened to be Dim Odumegwu Ojukwu, who would eventually become the Biafran leader. But then shortly, Ironsi was overthrown and Gowon took over. And then he released Boro and reinstated him into the Nigerian military. And then shortly after that, after the failure of the Aburi Accord, Ojukwu declared Biafra as an independent state. And when the map of Biafra was drawn, it included the Niger Delta area, the same area that Boro fought for. You get it? And there was never a time it was recorded that Ojukwu reached out to Boro to say, sorry for what happened before. Come, let us form an alliance and fight together. And maybe Boro felt neglected. You drafted the area I fought for as part of your new republic without reaching out to me. So Boro now fought on the Nigerian side. Hell. And because he was from the Niger Delta and he understood the terrain of the creeks, he was able to lead the Nigerian forces to penetrate Biafra through those creeks. Must learn a lesson. Maybe if Ojukwu had reached out and if Boro had fought on the Biafran side, maybe Biafra would have stood, a greater chance. Or even if there was a ceasefire, they would have gotten, a better deal. You get it? Because sometimes when I listen to some of our, people talk, they say that the Niger Delta betrayed the Igbos during the war. But listening to the story of Boro,
I don't think I would really blame him. And the Igbo nation have been treated in a certain kind of way ever since the war ended. God have mercy upon us. And as at today, anytime we talk about a referendum, the country reminds us that it was actually one of our own that said together forever. Anytime we highlight how Mazen Nnamdi Kanu had been unfairly treated, judging by how other freedom fighters have been treated, people also highlight the issue of selective justice during that of the military regime of one of our own. Anytime we talk about restructuring, they will remind us that it was actually one of our own that destroyed the same system that we are trying to implement again now. I know that some of you will ask me, Jalof, how old are you? How do you manage to know all of these things? I'm not going to tell you. And like I said, the reason why I'm making this video is simple. If we do not review the past, we cannot correct the present and we cannot save the future. And then it is also to remind our political leaders of today that every decision they take, no matter how little, might have eternal consequences on the future of millions of their people. For every time they make a decision for their selfish political gains, they put the future of millions of people in jeopardy. You get it? For every time they sit in the chambers and watch laws that will affect their people being made without challenging it, they become complicit. For every time, things are being shared and their people don't get their equal share and they keep quiet, they become a part of the evil. Holy Ghost fire! Any political power that is not being used to affect the life of your people is nothing but power oil. Hey! It is not power we. Tẹ́ máa wo nǹkan tó ọmọ Yíbò yẹn sọ dáadáa ẹ rí i pé òdodo ọ̀rọ̀ ni òdodo ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó fa kò mọ òkun bẹ̀ yọ ara àwọn mistake tó jukú ṣe nìyẹn irú ẹ̀ náà ń bẹ tẹ́lẹ̀ tó ṣe fún èèyàn wa kan tá ń pè ní Victor Banjo Colonel Victor Banjo ìwọ Ojukwu lọ invite ẹ̀ ó support ẹ̀ fógun ọwọ́ àpèpé bí Yíbò ṣe rí nìyẹn o ẹ wá pèpè kó lọ ju bọ́ọ̀mù sẹ́kọ̀ọ́ ìyẹn wá ní àwọn onírú agreement yẹn pé òun lọ yìnbọn pa àwọn èèyàn tòun Nàìjíríà sọjà ní kẹjẹ ká fèsì jẹ́jẹ́ ẹ má jẹ́ kó lọ ju bọ́ọ̀mù sáàárín ìlú jọpa gbogbo àwọn èèyàn Ojukwu bínú kò dẹ̀ jẹ́ kó mọ̀ ó transfer Victor Banjo lọ sí location míì bàtí ó fi débẹ̀ ó ti pe àwọn tó wà níbẹ̀ pé tó bá ti dé ẹ má jẹ́ ó sinmi o ara àwọn ẹ̀rọ tí wọ́n commit lọ nìyẹn ṣé ọ̀rọ̀ Biafra sọ padà wà níyànjú ọ̀rọ̀ pọ̀ tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n mo kàn mú wá briefly fún yín kẹ́ lè rí wípé fún ara wọn kò sí bẹ́ẹ̀ ṣe bí irọ́ ṣe lè lọ tó lógún ọdún níjọ́ kan òdodo ọ̀rọ̀ bá àwọn èèyàn kan bẹ nínú wa tí wọ́n padà jáde tí wọ́n béèrè pé bọ́lá bá dé òun ló jẹ́ kí mi máa jáde gbogbo gbà tí mo fi sọ̀rọ̀ bílẹ̀ Yorùbá bá ti rìn àwọn ọmọ kan bọ̀ wá béèrè lọ́wọ́ wa lọ́la gbogbo bí ta bá báṣẹ́ ìlú ìdè ìwọ tó yẹ rò pé jẹkúrú jẹrá pé gbogbo bá dàrú àtúká pé bẹ̀lẹ̀ yìí tí ń rí jẹlẹ̀ tí ń mu tẹ̀ ń ṣe lọ ẹ kọ́ntínú ọlọ́ọ̀bá tó láyé lọ́run yóò gbà fún yín kẹfìrí ṣe ṣùgbọ́n orúkọ yín ò ní kúrò nínú ìwé ìtàn láéláé gbogbo wàhálà tó Ojukwu wá ṣe ní ayé rẹ̀ gbogbo èrè tó jẹ́ lára bàbá tó bí tó fi jagun Biafra èrè ọ̀ndà lónìí tí ìbá ṣèjọba irú ìjọba àwọn aṣíwájú tó fún Bianca Ojukwu l'opportunity bó ti jẹ́ bí ìjọba Buhari ni àwọn APC ṣá tó fún Bianca ní opportunity kí ni èrè ń jẹ́ Nàìjíríà fáwọn ọmọ Ojukwu lẹ́nìí ayé ò gbàgbé ìwà bàbá wọn àgbàgbé torí ẹ̀ la ṣe ń sọ fún gbogbo ìgbà ẹ̀dú ẹ̀ṣẹ̀ rere káyé lè bá ṣe wá rí ẹ̀jẹ̀ àṣẹ rere káyé lè bá ṣe wá rí a ní rí ju báyìí lọ nínú ètò ilé nìyí títí tá fi mọ mákọ̀tún ètò míì wá èmi ní ti yín tòótọ́ bàbá àṣà ẹ ṣeun gan.